Àwọn orígun ìgbàgbọ́ mẹ́fà ni. Alákọ̀ọ́kọ́, òun náà ni kí a gba Ọlọ́run ọba gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kí a gba àwọn mọ̀láyíkà rẹ̀ gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kí a gba gbogbo àwọn tíra rẹ̀ gbọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni kí a gba gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀ gbọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni kí a gba ọjọ́ ìkẹyìn gbọ́. Ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni kí a nígbàgbọ́ nínú kádàrá. Dáadáa bẹ̀ ni àbí ìdàkejì rẹ̀.